ọ̀rọ̀ ìlú dójú ẹ̀. Ẹ máa gbọ́, ọ̀rọ̀ lọ̀rọ̀ àsọtẹ́lẹ̀, olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ́ ìgbà kan, ẹni tó bá ń ṣiṣẹ́ bí kórántí ọjọ́ ọ̀la, ẹ̀sán ń bẹ fún gbogbo yín pátá ẹ múradógún, ọkọ̀ ayẹtanú, kò sì ní ran gbogbo yín lọ́wọ́, wàhálà lẹ̀ ń ránṣẹ́ sí. Ọjọ́ ọba mímọ́ bá gbógun dé, gbogbo ìlú ni ó gbìjà ara wọn lọ́wọ́ alágbára. Ẹ máa fàbùkù ńlá runú, ẹ̀sán ò ní pẹ́ dé, akúkú mọ bí ọ̀rọ̀ ń bọ̀. Lára àsọtẹ́lẹ̀ ọkọ̀ Dídé Olú, àbí wá, tó ti ń ṣe àbí èyíṣẹ́, àwọn ọmọ ìlú tẹ́ẹ̀kọ̀ tẹ́ẹ̀kọ̀. Ìgbà ó bá yá, wọ́n ń bọ̀ wá han gbogbo yín lé mọ̀ pátá. Ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ ló fi yẹ kíjọba ó mójútó gbogbo ọ̀nà táwọn èèyàn ìlú gbúdọ̀ fi yá are. Abájọ Táráyé ń sọ pé lórí pípé lakọ ni Ọbáfẹ́mi. Àtìgbà ó ti kú, gbogbo ohun tó sọ kalẹ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórí, tó ṣe pé gbogbo rẹ̀ ló kún fún kìkì èèmọ̀. Ẹ̀yin bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, ebi ń fojoojúmọ́ pa wá. Ẹ̀yin lẹ̀ ń jẹun yó kẹ́kẹ́ tẹ́ ẹ tún ń sanra. Kìkì ìka ó lè, gbogbo ìgbìmọ̀ ọ̀dájú, takọtabo yín ni ó mọ̀ pọ́dẹ̀dẹ̀ ní jábẹ́lé. Ẹjọ́ máa bá rọ́bọ̀, àfìyàjẹni tó bá mú wa bí ẹranko, àsìkò ìdájọ́ Olúwa mi kú kúkú dẹ̀dẹ̀. Ẹ̀yin jagojáde ẹ òṣèlú, ẹ máa fowó gbogbo wa kọ́lé ra mọ́tò. Ẹ gbàgbé ọba alágbára gíga, àìmọye òṣìṣẹ́ tó ṣiṣẹ́ tí ò rówó oṣù gbà lórílẹ̀-èdè wa. Ṣé wọ́n ṣẹlúwọ̀ ọba ni? Ọ̀pọ̀lọpọ̀ ìyà ló ń jẹ gbogbo wọn lọ́wọ́ ẹ̀yìn ìka ọba yìí jẹ́. Wọ́n kékeré irọ́ ẹ ò dáhùn. Àwọn ẹgbẹ́ bàbá yín tó fi run dúdú ṣiṣẹ́, ṣebí wọ́n pariwo lórí owó fẹ̀yìntì wọn? Kò sí ohun tẹ́ ẹ ṣe tí kú fi mú wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pá ni wọ́n fi ń rìn tí ó sì kàn yín rárá. Àmẹ́ni ó jẹ́ kó ṣubú lulẹ̀ láàrin wọn tó kútú ẹ. Ṣé bí agara ogbó dá wọn ní tiwọn ni? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì rówó jẹun síkùn mọ́. Àìsàn wẹ́rẹ́wẹ́rẹ́ ń ṣe wọ́n, wọn ò rówó rógùn. Gbogbo agbójúlógún ayé, akúkú ti mọ ohun tó mójú yín gbèlé. Àṣé owó lẹjọ fẹjú mọ́ olórí bóbó? Ọ̀pọ̀lọpọ̀ wa, àwala ò tètè mọ̀ tẹ́lẹ̀ rí. Orí ẹ̀gún léèyàn ìbákọ́tẹ́ ní sí. A fi gbé wiri sọ́lé owó, a ò tún wá tètè fura tó wé epo fi gbẹ. Ìjọba wọ ọbẹ̀ alẹ́ fi sómi ọ̀kadà mi ìwẹ̀. A tún wá rojọ́ wa fádájọ́, ẹjọ́ ò sun ọ̀mọ́ ìrọ́kọ́. Gbogbo ẹjọ́ ló forí sọgi. Àpapọ̀ ní gbogbo àwọn ẹ̀sùn ìbàjẹ́ já sí. Torílẹ̀-èdè wa nìkan sì là wá rírí. Ibi àgbémú olè tó sì farare lọ nílé ẹjọ́ wa. Àwọn èèyàn ìlú ò mọ bí ọ̀rọ̀ ń lọ mọ́. Ó tọ́ kó yé gbogbo mùjúmùwà. Pípé ni gbogbo ayé máa ń pé polè láyé ijọ́ ọ̀hún. Àwa ń ṣe wọ́n bí ọba ni níjọ́ tó dayé tiwa. Àwòdì jẹun èpè sanra ní olé ìwẹ̀ wọ̀n mọ́ rárá. Ṣé bólè arebi pa nìkan lẹ̀ ń rán ní túbú? Gbogbo ẹni ó gbówó ńlá ti rówó julẹ̀, ó sì ti yọ nínú aápọn. Ẹ̀wọ̀n agodi ẹ̀wọ̀n ti kùjé tẹ́ ẹ kọ́ sílẹ̀ wa. Ọ̀kọ̀ọ̀kan wọn ò wà fọlọ́lá, wọn di lé mẹ̀kúnù. Àkúndẹ́nu tẹ́ ẹ rí tí gbogbo àwọn ọgbà ẹ̀wọ̀n ń kún. Ẹ mọ̀ jẹ́ ń tẹ̀yìn jẹ, kìí ṣolówó gọbọi ló kúkú ń bẹ nínú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò wẹ̀wọ̀n ẹ dúgbé owó púpọ̀ ńlẹ̀ yìí mọ́ rárá. Bí ẹ ń gbé panla, bí ẹ ń gbádìẹ, tàbí ẹni ó gbówó kékeré tó fi jẹun lásán nírú wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, fóònù ìléwọ́ ló jígbé, kirikiri ló gbé ń ṣẹ̀wọ̀n. Ẹ wá máa gbọ́, ẹ̀yin ọrùn gbogbo yín tó ti ń ṣẹlúra wọn, tí kò wá yín ti jọ lóyún ọláwọ̀n un. Àsán owó tí gbogbo yín kó jẹ ní kótó ọba tó mú kó wá yín sanra. Yọkọ̀tọ̀ ní gbogbo ikọ̀ àjìfà àti gbogbo àwọn ẹ̀rẹ̀kẹ́ ẹ̀yin tó dí rọ́gìtá ò tètè mọ̀ yín mọ́. Bólúwọ̀ ọba bá gbé bí tí í ṣe dé, gbogbo olè ni ó dògò mo kẹṣinrí kẹ́ ẹ múradógún. Àtàwọ àtọ̀gbẹ̀rì nínú yín lẹ pàdé ìjẹ̀gbọ̀n. Ọjọ́ ti pẹ́ tẹ́ ẹ mú gbogbo wa lẹ́rú. Olúwa ọba tó tó ní ìgbà láṣẹ̀dá gbogbo wa tí kò ní yọ. Gbìjàgbìjà lọ́ba mi òkè, bó bá léwájú sójà ogun kì í pẹ́ ẹṣẹ́. Ọba tó pa fáráhùn,
ki so ba je tu ere alagbara ni ajo lo re lajo feyin ti saka lo daju oluwa okuku ni gbija osika eje ka bi yin ajaran je gun so da baun iya ti nje gbogbo awe eniyan ilu ibi e fi wa si adanwo tara lo je fun ko wa abani loju je aye eyin ni eyin jaguda o le ahu bi olori kori e keran ko kiki alu jibiti e si ti dokan je gbon waju oluwa oga agba eni ti se be ti se ti mori bo a o ma wo yin akuku jo nwo bi e fe baro yin jani oju asimo pa bata ko pa jiwin jiwin leti e o diga asiko idibo ba to ibi e fe gbe gba nigba osun aseju yin bakun mo ni gbogbo yin je ma mura kiki ka o le ni esu odara nran nise te fe gbe gbogbo Nigeria ta eyin eniyan wa apa ijoba nikan o le ka gbogbo rogbodiyan asiko ilawujo wa oro ilu ti dojuru o ti dori un to kan gbogbo wa iwa ibajo owo un kaluku eje ajo sanu orile de wa ohun ka ko gbogbo iwa ibajo n danu si gorere emi re lo ba wi ti mo mu kan ye wi gba kan ibi o ba ti ba ko wa wi ka yara lo tun se amo ti n da Nigeria yo ye gbogbo rara ka wi ka gbo owo gbogbo wa si lo wa eyin wo bi a o le paraku te jo mu joba asiko yi bu laduru be ti se ko wo je tohun were le pe wa n deun won ni se nu wa bu ni eyan ogbudo ma dibo furu yin ma nle ye aya mo baye ba fe tuka ogbon ogbon te kuku fi tan ni je laye ejohun ko se ni o kuku fura pe titu le tu wa je afigba ijoba asiko yi de ta roju o le lori lede laduru owo epo to wole gbogbo wa o to ka fi tunle wa won se ni pinpin mo wole kuku fi se labe yin taye wa polukuru musuta to mebi pani afigba edi jojo fe mo han lu tan owo gobo yi to gadabu te ko je lasiko eyin se mo pe yo han lu le mo to ba ya baba fi jo tun gbe abani loju je pada sori ijoba a se pe akeran po eyin ogudo fo ma le ro le mo tako tabo eja jo se la kaye eyin jago jade e ko wa tan bi owo epo ta gboju le ni oja agbaye mo bi yin sori bi igba kan owo epo ohun se bi gbogbo wa lo mo lasiko yi po ti ja wale ti o si lowo lori mo igba o ya fowo gobo ita ri lori re pe nkan gidi se ta le de ba fojo waju se bi pinpin mo wole mo wo se kiki ka o le o ma le ilu lasan awon afai mo ni se ni pete ika àwọn orílẹ̀-èdè àgbáyé ti ń sunkún níbi lílo epo ọkọ̀ àtàwọn nǹkan àmúṣagbára ti ń ṣàkóbá fàyíká àti gbogbo agbègbè káàkiri ilé wa ẹjẹ́ àtàjì ìfura lóògùn àgbà sódìgbà tá a bá rẹ́pọ̀ ọkọ̀ tàmọ́ sílé òkèèrè ká tó mọ́nà mí pọ̀n èwo làbòrò rí pàrísẹ̀ sínú àgbọ̀nrín èsì ní jíjẹ lọ́bẹ̀ tí ó ṣàkóbá fún kó wá ẹ̀wà jẹ́ àmójútó ìlànà restructuring gidi nítorí ọjọ́ iwájú rere ààbò ọ̀rọ̀ lásọ fọ́mọlúàbí odidi lóye ó jẹ́nu ẹni ọ̀hún tó bá gbà kìlọ̀ ẹ̀yin ẹni ó jẹ́ pé ń bi tẹ́ ẹjọ́ burú dé gbogbo yín ló ń jayé àjẹbàjẹ́ àwítán gbogbo yín mú wa bí ẹranko ìfọ̀bọ lọ ni ìlàkà nímú ẹni tó jẹ́ pé kò tí ì wáyé rí gbogbo yín ló ń jayé fàmílétè ń tutọ́ bí ike ńlá ẹ̀yin kìkì àrí ìgbọ́dọ̀ wí lásán ni yín ẹ ti bàjẹ́ àbàjù ẹ̀yin tẹ́ ẹ hu bi tán tó ṣe bẹ́ẹ̀ nìkan ò rí gbogbo yín rárá irọ́ lẹ pa èèyàn kankan ò lè ṣàbòsí fọ́bayé arábì láì jèrè àbòsí rárá ẹnikẹ́ni tó ṣe burúkú pamọ́ ara rẹ̀ ló tàn jẹ́ àwa ti kígbe tó akúkú ti sọ ohun tó yẹ ká sọ ẹ̀yin lẹ ò gbà kìlọ̀ gbogbo ahu bí ọ̀daràn ìwà ọ̀daràn tó ń fojoojúmọ́ píyẹ́ àìníṣẹ́ lọ́wọ́ omi lẹ́gbẹ́ èèyàn láwùjọ wa ni adìẹ ń làágùn ìyẹn ni ò jẹ́ àrí bíjọba ti ń gbìyànjú tó ọ̀rọ̀ ilé wa tó dojú dé olórí ní lọ́wọ́ ọmọ ẹ̀yìn díẹ̀ rù ni àkójọ iṣẹ́ dúdú ọwọ́ àṣebi ló múlẹ̀ ayé le àwọn ọmọ àlè ìlú tí ò fẹ́ kílẹ̀ bàbá wọn ó dáa kó sì di ibùgbé tó ní láárí ni wọ́n jẹ́ àròkí oyin táráyé fi ń japoró kíkan kura fún ṣé òṣìkà abájọ tí gbogbo ilẹ̀ irun rẹ
iṣẹ́ dúdú ọwọ́ gbogbo ọmọ àlè ìlú kí ìyàwó yàwó àwọn apanilẹ́kún jayé òpòrọ́ pásítọ̀ tó fi mọ́ gbogbo àfáà tó tó ń jìbìtì tó ń gbáráyé lójú gbogbo olórí bòbò adáhùn ṣe ti ń bá wọn ṣẹ́ṣọ́ owó báwọn yàyàn ń wèrè bá tẹni jẹ́ ẹ̀yìn lẹ́jọ́ múlé ayé le ohun télédò mẹ́rin òwí lẹ́yìn ń fẹ̀kọ́ ṣe ṣáná fáráyé irọ́ yín ti papọ̀ jù lórí èrùpẹ̀. Èé ti jẹ́ rí èèyàn ti ṣe gbógun sílẹ̀ bàbá rẹ̀ gẹ́gẹ́ bí irú tiwa ìfẹ́ ọmọnì kejì o ti ẹ̀ rajaja rárá lọ́kàn ara wa àwọn òyìnbó amúnisìn tó ń tako sínú àjórẹ̀yìn ìfẹ́ tó ń bèèyàn dúdú ayé wọlà káàdì mo bí wá ṣé ó gbà mójú tó kọ́ mo wí mo tún wí bómi lẹgbẹ́ èèyàn dúdú ti rí kiri àgbáyé nù àbòsí kéta dúkù ìwà wọ ọbìà tó ń wọ mbílíkì èèyàn dúdú ayé labá níbi àga lámàṣà. Òṣì ọkàn ò ní ta wá láyé òṣì àtijẹ́ àti mu ti ń ta ẹyẹ gúnrúgú kì í ṣàtapa káwí fún gbogbo èèyàn tó bá ń parọ́ mọ́ṣì póun ló jẹ́ kéèyàn dúdú ó kún fún wàkíwà láyé òṣì ọkàn gangan ló jó lórí ogun tó jẹ́ pé bírú wọn bá fi gbogbo orí ilẹ̀ kọ́rọ̀ jọ ìwà kòkàkò láléré tí wọ́n tún máa ń sá kiri ègbé nífẹ̀ẹ́ni náà tó dogun ayé tó sọ ẹ̀mí ẹ̀nù lọ̀rọ̀ ìwé mímọ́ gbogbo alára wa kájá mi níbi àwa wí ẹ̀tàn irọ́ kúkú kọ́ ṣe bẹ́ẹ̀ ráwọn ẹni tá a yàn sípò kiri ládùúrú owó tó tó ní ṣayé tí wọ́n ń gbà lóṣù kọ̀ọ̀kan kí ló lè fa ohun tó sún wọn mọ́ bí owó jíjí kó ní kótó ọba ọ̀rọ̀ wọn ò wulẹ̀ fàrújú òṣì ọkàn tí ń dakó wá wọn láàmú níwọ̀ ọmọ àlè tó máyé gbóná tìlú bá dáa ọwọ́ ọmọ nàìjíríà ni ìsùpàǹpá ẹni bí ló léwájú ríro kẹ́mi adéọ̀sùn nípò bí gbogbo èèyàn ìlú bá rántí ọ̀rọ̀ ilé wa ibẹ̀ abágbéjà irọ́ ẹni bí ìjà ní í dà. ẹ̀yin ènìyàn wa bó bá jẹ́ pọ́lú wa ló yan Buhari níṣẹ́ wọn ó gbà o àsán olórí kórí ayé ẹni ibi tí rógi lásọ kìkì ìka ó lé ọmọ àlè ìlú lásán ó ti ń dáàbọ̀ wọ́n bẹ̀rẹ̀ àṣàsí gbígbóná ibi ó pọn mọ́ wọn dé wọn ò fẹ́ kí nǹkan kan ó dá a mọ́ amọ́niṣe ni àwọn afàìmọ́niṣe ni pété ìka àìmọye àwọn àṣàsí tẹ́ ẹ kúkú bẹ̀rẹ̀ sí tẹ́ ẹ fẹ́ fi pa Buhari ọba ya arábì ló lẹ̀mí bó bá fẹ́ kó bọ́ ní bọ́ gbogbo ẹni tínú ń bí ìrọ́lẹ̀ pa kò sólóògùn kankan tí yíṣẹ́ olúwa po àsìkò ní tó ti kú fi pọmọ èdè ènìyàn ìfura ni kámẹ́ẹ̀ ní aya ààrẹ Buhari ti ké síta ń gbà kan àṣàsí ni wọ́n fi ń perí akọni tó jẹ́ kó múgbé ké tantan àìsàn akọni ọkùnrin àìsàn lásán kọ́ wọ́n yíwọ́ po sí yáràdúà níjọ́síjọ́sí ọjọ́ orí ti Buhari òsì kan ti wí pọ́wọ́ ogbó tẹ bàbá àdúà lẹ̀bàjẹ́ kájọ yára dìbò fún wípé kólúwọ́ ọbọ̀ owó lẹ́yìn sàn. ẹ ò rí ọ̀rọ̀ àwọn ọmọ aráyé burú jọjọ ìgbà kan ni wọ́n ń wí fún gbogbo wa pé wéèrè kan tí jẹ́ jìbìrìlì láti sudan ni wọ́n fi jìrọ Buhari ńlẹ̀ ìjọba gbogbo ọ̀nà sì làwọn ọmọ àlè ìlú san láti jẹ́ kí nàìjíríà yóò dàrú pátápátá fódìdí ọdún mẹ́rin lọ̀rọ̀ burúkú tí wọ́n fẹ́ àjọgbọ́lá fún fi ń di gbígbé kiri ẹ bọ́ra òwú àtàwọn èèyàn kan tí ó sì gba ti Buhari wọ́n ní irọ́ burúkú gidi lèyí kò tọ̀nà. ẹ̀yin alára wa ìtẹ̀síwájú apá gúúsù nàìjíríà tá a mú kọrin ewì tẹ́lẹ̀ ń gbáǹkọ́ gbi gidi sí léwì ọ̀hún tòun ewì ìkéde ọdún 2023 ìwòsàn sọ̀rọ̀ àlùsí kankan kọ́ rárá àwọn ọ̀rọ̀ tí ń bẹ́nu ewì méjèèjì lágbára adániwáyé bẹ́ẹ̀ láárí ilẹ̀ nàìjíríà yìí sì máa dàpọ̀ tún táyé máa dá adé gidi ipa tó yá mẹ́ẹ̀ kò ní jíjá mi níbi àwọn ìwà tí ò tọ́ kọjọ́ iwájú rere tó sún métílé ó lè tẹ̀wá lọ́wọ́ ṣáká ló dájú gbangba ọjọ́ iwájú rere òkúkú jìnà. kájí ó mọ̀ yé gbogbo wa ohun tó ti di bíbu wọ́lù tá a ti lù ló ń tẹ̀ látòde ọ̀run ni ilẹ̀ nàìjíríà yìí máa dá gidi ọ̀rọ̀ tí ò lẹ́jà ń bá kàn nínú ló jẹ́ àṣepẹ́ iṣẹ́ àdániwáyé ti bá gbogbo ètò wípé kílẹ̀ wa nàìjíríà yóò dákọ̀ tún káwa máa wo bàbá ẹni ó bá fẹ́ yíṣẹ́ olúwa po èsì pàtàkì ọ̀hún ti dé sílẹ̀ wa ọ̀hún káwí ká gbọ́ ta lẹni ó fẹ́ dórí ìrètá dániwáyé fún wa padà sẹ́yìn.
ìfún lọ́wọ́ ni jíjẹ́wọ́ gbogbo ìwà rere ohun tó lè ran lẹ́wà ọ̀wọ́n lọ́wọ́ ni gbogbo ìwà ọmọlúàbí tó lè jẹ́ kí Buhari ó ṣàtìlẹyìn ìfẹ́ ni ó lè jẹ́ kí lẹ́wà ọ̀wọ́n ó délẹ̀ ìlérí ìgbà àsìkò ọ̀hún bá tó gbogbo wa la máa kíra wa pé ibi àwílàdé gbogbo ìṣòro ìlú bùṣe olúwa ọba ó jẹ́ ó ṣojú gbogbo wa ọwọ́ méjèèjì lóye á fi gbélé wa ọ̀wọ́n lọ́wọ́ ṣíṣọwọ́ tí ẹ tí ẹ wa òun lò ẹ̀yin alára wa àti jẹ́ kí lẹ́wà ọ̀wọ́n ó yọrí sí rere níbi ìfọ̀rọ̀rọ̀rẹ́ ni wò lóye ó sì ti bẹ̀rẹ̀ gidi ohun tí wo ò lè gbà tó fi ń lọmọ ẹlòmíín kájú oyé ọpẹ́ wá ọ̀bà yé jẹ́ ló jẹ́ ìwà àfẹ̀mí nìkan ṣá kò lè jẹ́ kọ́rọ̀ ẹ̀bí ajọ́ ń bímọ sí yọrí sí rere inú níbí ni tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìṣàgbélárugẹ fáwọn kìkì wa bó sí ló mú bí tá a jọ ń gbé mọ́ ara bí ọ̀gẹ̀dẹ̀ kí ló burú nù kájẹ́ olùbágbé gidi láàrin ara wa ìfẹ́ ilẹ̀ bàbá ẹni dénúdénú lóye àjọ mẹ́ẹ̀ ṣe tọlórí wa tó fi mọ́ gbogbo ọmọ ẹ̀yìn ìfẹ́ làkójá òfin ìṣàfihàn ìfẹ́ ní mú káyé ó rojú ilẹ̀ nàìjíríà yìí máa dáa tá a bá dì jọjọ dàwọn ìwà àlùsí ọwọ́ wa sígbó ẹ̀jẹ̀ á sì mí máa dájọ́ sí i tàwùsá ti yorùbá tó fi mọ́ ibo ìfẹ́ ara wa tó fi mọ́ tilẹ̀ bàbá wa ò gbúdọ̀ tẹ̀sí rárá àbájọwọ́ ni wọ́n ní òun lèèyàn fi sọ̀yà. Àwọn ọ̀jọ̀gbọ́n tí ó kóra wọn jọ lórí àwọn ìkànnì sóṣíà mídíà kúẹ́kúẹ́ ìṣòpàǹpá wọn láti yíṣẹ́ elédùnmọ̀rẹ́ po kájí óyé wọn ohun ọba mi òkè òbá lọ́wọ́ sí dídá gbogbo ìgbìyànjú sí buhatu làwọn ìhàlẹ̀ lásán bá ń sá ohun ènìyàn bá fẹ́ ṣe à á lo làákàyè àti tẹ̀láṣe elédùnmọ̀rẹ́ ni káwí fún gbogbo ẹni tí bá ń tanra wọn jẹ èwo làbọ̀rọ̀ wa máa bolúwọ ọba lọ́kìtì pé ọ̀rọ̀ ẹ̀yin alára wa ìkànnì wa lórí YouTube ni ẹ ti máa bá wa ká lọ ibẹ̀ làwọn ewì pàtàkì sódo sí àtàwọn ewì ìjìnlẹ̀ tó yáyì gidi orúkọ ìkànnì ọ̀hún adéjàre ọlárinwájú adépọ̀jù ní í jẹ́ ẹjẹ́ a máa rí pápá ẹ̀ ń bá ní subscribe ẹ̀ láìkí ẹ̀ ṣí à ẹ̀ kiri gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ẹ máa fi ṣọwọ́ sí wa gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ń wú wa lórí lọ́pọ̀lọpọ̀ dénúdénú kíkìlà kí gbogbo yín pátá porongodo pẹ̀lú òṣùpá ọkùnrin takuntakun ládé wálé gẹ́gẹ́ bí atọ́ni sọ́nà fáwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ gidi èmi ìṣọ̀lá ọmọ ọlárinwájú adépọ̀jù àkànmú ọpọlọ tèmi àtadéwálé fi ń gbé wí ọ̀hún bóde kò ní í jọba láyé lágbára dániwáyé ilẹ̀ nàìjíríà yìí sì máa gòkè àgbà gidi ó máa débi gíga kókóòkó làárán fáàdí tí ọ̀rọ̀ tó ní láárí táwa ò dákẹ́ sí fífẹ́ la fẹ́ kí gbogbo nàìjíríà yóò túbà. A kì í ṣe é mọ̀ tí wọ́n bá bí yín léèrè pé ta ní ń kọrin ewì látòní kílẹ̀ bá wí rí adéjàre ọmọ ọlárinwájú adépọ̀jù ni ìṣọ̀lá ẹ̀dùn ọmọ ọlárinwájú adépọ̀jù àkànmọ́ lábẹ́ ìtọ́sọ́nà adéwálé ni mo ti ń kọrin ewì tó yáyí.